Igba kan lo igba kan bo Igba re igba yo gbogbo wa patapata ko ni fo waru Yo ti ro dedede bo wale Asiko yen re Ara ba mi oru aye fuji mi tun Igba yen tun ti de Eto lagbo osere lo tun gate eto nikan ni fresh 105.9 FM ile orin challenge nbadan O tun do ni pe ki akora wa lose yi niyan O ma tu o la ri ni oro ni Olorun ma baba yi je fun wa Eni tun lojo aje tutun Eni lojo aje ojo kere la ninu osu kejo odun 2017 Loruko gbogbo awon ta jo ma da sepo da opolopo lori eto lagbo osere fun tose ti o fi duti gbogbo afi kan si e kuku ti mo wi pe akeke o le dage ke olala o le dage la lai sere lu ati apena osugbo nikan o le dawo se that is to say eyan lo nbe leyin oro to ro fin ke loruko gbogbo awon ta jo ma se omo Minificent Eda Sajo Ogun to ye wa ide. Sherif Akintunde. Ati gbogbo awon ko royin. Ti lagbo osere nikan ni fresh 105.9 FM ile orin challenge nbadan ta tujo wade eto fun teni. Bayo li Ogun leye Emia presenter. Opo Yemi Ilesanmi MC Kode. Loruko gbogbo won lapapo ni mo nke yin wa Ida Kitayo ilu Moka presenter. Mo ki yin etuku amojuba wa lose yi. Gbogbo ni Olorun baba wa se pa fun. Oni baje lale ledun mare lolorun won ba nabu. Ami. Ba ti se lojo mejo mejo lori eto yi be na la tun se ma se leni ko ledun daada ke de le gbadun wa daaye to lapere. E ti mo pe lori eto yi lati ma ngbe si yin leti gbogbo bo se nlo lagbo awon osere. Lati le wa Nigeria titi to fi doki okun. Gbogbo nkan to ni se pelu awon osere lori eto yi o nle ti le gbo lete ago to ka wakati ojo oduro ko simi ago mokanla o ti re koja aseju mesan a sare lo soke lohun papapa a nlo polowo oja ba ba pada de a nlo soju agbami eto lagbo osere lapo abele ti ma lori ofe lati mo gbogbo bo se nlo lagbo awon osere wa ele nbeun mo kiyin pe ku kale Ibadan kini so Fresh FM ni Ibadan la wa Nigeria's life fun lododo baba won lodode o ta ku fi mi le o jare won raye ti elorun ogojo yi o wo mo tun se fun o wo panu mi le wa ko ju nro ariwo ge bi popin ayede ojo poroporo bi omi nu apere eh bo run ran ile ogbona jojo bi ile ise buredi iwo wa ladugo wa o ti pari piparorule re die die si Nigerite Lifespan iwon kan na ku ni orule panu ati Nigerite Lifespan bayi orule re o dipeta mo be ni ko jo mo kokoko lo nle si bodun se ngori odun o si mo toni toni bi aroni un mo ti gba orule Nigerite Lifespan oni o fi paro panu ofu adoju tinu ati Lati si si lo orule Nigerite Lifespan to ni onte demo Nigerite lori ni o me lo fun gbogbo awon ni bara mi so gbo international carpenter oko mi o yo to lo o si ja tura ojo yi baba won lorode Nigerite Lifespan orule Nigerite Lifespan nigba orun nigba ojo nigba gbogbo Ibadan kini so Fresh FM Ni badan la wa. Ohun to ba ti ya kan ki tun pe mo. Be ba ti n gbo eleyi, e ti mo wi pa wole kan le niyan. Si pele ta ti ma n gbe si yin leti gbogbo bo se nlo lagbo awon osere. Lati le wa Nigeria titi to fi doki okun. E tun fe gbo tutun laaro yi. Emi na ti se tan lati ja yin se. Gbogbo tutun tutun awon royin to nsele lagbo awon osere wa lati le Nigeria titi to fi doki okun e je n tapa bi bere laaro yi
ki ma salaye fun yin wi pe ile ise iwe iroyin ati gbadegba kan e to ma pate ariya ti won de ma pate ami eye lati fi se koriya fun gbogbo awon osere awon olorin ati awon ti won ni un se leka muludun le wa Nigeria won ti kede e won ni lojo kejo ninu osu kewa odun 2017 ta wa yi o ni pele keje ami eye won lo ma waye ipele keje ami eye yen o lo je ti awon osere ati gbogbo awon ti won ni un se leka cinema le wa Nigeria si waju akoko yi o ni won ti koko pate ariya ti won se koriya fun awon nkorin ati gbogbo awon ti won ni un se leka se orin lorilede wa Nigeria that is to say ami eye to ni se pelu ti awon nkorin iyen ti waye koda laya ajejo awon eyan bere won ni ilu moka presenter ki n jabo e fa won gbogbo awon ti won lanfani gbogbo awon ti won yen yo lati gba ami eye ka bekeje nibi ami eye ti le ise iwe iroyin ati gbadegba e ti won pe ni siri people ti won ma sagbateru e lododun e to waye ninu odun ta wa yi ama akoko wa o to nkan laya ajejo ide abani yen ti mi o se lanfani lati mu wa fun yin e wa gbo laaro yi gbogbo awon ti won jawe olubori awon ti won dije du ami eye ni sori kokan ami eye fun ti siri people award e to waye lodun 2017 ta wa yi ni sori ta won nkorin ati gbogbo awon ti won ni un se leka oro gbogbo to ni se pelu ise orin ami eye onkorin to dangaja julo lokunrin fun todun 2017 ta wa yi ari song ologba ami eye ohun onkorin lobirin to dangaja julo fun todun ni ti wa savage olotewo gba ami eye na olotu orin e to se daada ju ninu odun 2017 ta wa yi music producer of the year techno ologba ami eye na eni to dari orin to se daada ju ninu odun 2017 ta wa yi Clarence Peters omo SSP Shashina Peters ologba ami eye na baba soro nipa kawon olorin meji ki won se asepo ti won pe ni collabo Adekunle Gold ati Simi orin tawon mejeje se papo ti won pe ni No Forget ologba ami eye best collabo of the year orin to gbaju gbaja julo ninu odun 2017 ta wa yi orin kan ti David Adeleke ti gbogbo aye mo si Davido e to se ninu odun ta wa yi awo orin to pe ni E nibi to ti korin kan to gbaju gbaja daada orin 30 billion for their card awo orin yen ologba mi eye orin to gbaju gbaja julo jake jado le Nigeria popular song of the year awo orin Eve ti Davido ologba mi eye na baba nsoro nipa orin to mi gboro tititi orin awo mo gboro orin igboro gangan street music of the year awo orin penalty ti small doctor akeweje oga nla ologba mi eye na album of the year Adekunle Gold olotewo gba mi eye na pelu awo orin kan to se to pe ni gold onkori juju to dangaja julo mega 99 ebe dosomu oni won de lade re fuji artist of the year alaji sulaiman ala o malaika oni won fun lami eye fuji artist of the year onkorin emi Nathaniel Basse oni won fun lami eye ohun islamic artist of the year rukayat gawa to ye feso olotewo gba mi eye na ami eye to nkorin apala to se daada julo lodun 2017 musiliu aruna isola omo logbe aruna isola olotewo gba mi eye ohun die niyan lara awon ami eye e to je sanko ni isori kokan fun ti ami eye ti le ise iwe iroyin ati gbadegba e ti won pe ni siri people ti won sagbateru e ni sori ti awon nkorin ati gbogbo awon ti won ni un se leka orin kiko lorilede wa Nigeria ogba be ja tesiwaju lori eto yi laya ajejo mo jabo royin fun yin mo ni Pasuma fans club
iyen PFC egbe awon ololufe pasuma wonder mo ni won seto idibo lati yin awon oloye tutun ti won o ma tuko egbe na jake jado lewa Nigeria aye ni ogba wa laye ajejo iyen ni o je kin lanfani lati daruko gbogbo awon ti won dibo wole gege bi awon omo igbimo alase ti won ma tuko egbe pasuma first club iyen PFC lorilede wa Nigeria e wa je nsalaye fun yin gbogbo eyin ololufe pasuma wonder nile Nigeria ti loki okun won yi la won ti won dibo yen o pe won o ma tuko egbe pasuma fans club Said Adewumi ti gbogbo aye mo se imagination o la re kafata are to dibo wole fun egbe pasuma fans club muyi ba ti yola o ni gbakeje are vice president fun egbe PFC Alade Balikis o ni akapo egbe treasurer senate president fun egbe pasuma fans club Lukman Aimasiko o lo dibo wole Adekunle Wasiu o la lukoro egbe PRO Abiola Yopo o ni social director Oyedele Julius Akola wole o ngangan lo dibo wole gege bi gomina fun egbe pasuma fans club nipinle Oyo nbi ta wa yi ogba leyin eto dibo ohun oga nla one Alaji Wasiu Alabi Pasuma Wonder o ki gbogbo awon ti won jawe olubori pe won ku orire oga nla one Alaji Wasiu Alabi Pasuma Wonder o si seto ibura fun won gbogbo won patapata o ni won jeje lati sise fun igbelaruge egbe Pasuma Fans Club iyen PFC Pasuma ninu oro re o lohun ti fitan lole o gege bi onkorin akoko nle Nigeria to je pe eto idibo o ni won fi yan awon oloye ti won ma tuko ololufe egbe ohun iyen ti Pasuma Fans Club o ni bo n se wa fitan ilole ohun reti o kawon yoku ki won o tun ma wo gerere te lo n leyin iyen duro bi awo gedengbe eje ma salaye fun yin laaro yi wipe gbaju gbaja osere theater nle wa Nigeria eni to fitan lole gege bi osere Yoruba akoko to koko gbenule milionu kan lori ikanni alaworan ta mo si Instagram lowo lowo bi mo se n ba yin soro yi apapo awon ololufe won ti le ni milionu kan koda yo to egberun lona igba ti won fi le ni milionu kan talent mo n so nipa e Odunlade Adekola ni Odunlade Adekola o ti rokoroko o roko dele aje o ti yena yena o yena dele ola Odunlade Adekola atohun ati Chinedu Ikedeze ti gbogbo aye mo si Aki to fi mo se tayeme ti gbogbo aye mo si popo awon meteta won ti kan nibi ti le to ti gbe loju Odunlade Adekola Chinedu Ikedeze ati osita yeme siwaju akoko yi o ni won ti towo bo wi adehun pelu ile ise kan to ni jobo jobo lapa ti won le dasa mo kio kio ile ise yen tutun tutun ni won se si nle wa Nigeria ni idije tete orire o ni ile ise na ni won ma nse ko kari re Odunlade Adekola Chinedu Ikedeze ati osita yeme awon meteta won ti towo bo wi adehun pelu ile ise na lati ma ba won sise asoju iyen ta mo si ambassador laarin ose ta lo tan yi awon meteta n loro foju won wi pe owo tulu owo to to na darin owo ti deru bo se o la won meteta gba o ko to di pe won towo bo we adehun ise asoju pelu ile ise na ogba be ki ma salaye fun yin pe abo lori akande ti gbogbo aye mo si nice ati Bisola Yola eni to gbaju gbaja nibi idije kan to waye nkopekopo yi ninu odun 2017 ta wa yi idije Big Brother Naija fun todun 2017 orilede South Africa ni won ti se ati abo lori akande nice ati Bisola Yola ati DJ Jimmy Jah to fi mo gbaju gbaja nkorin omo orilede wa Nigeria kan eni to file okere lorilede America sebugbe talent mo nso nipa e Chris Akinyemi o ni won poruko e
àtàwọn márùn-ún mi gbogbo wọn ti tọwọ́ bọ̀wé àdéhùn láti máa ṣiṣẹ́ papọ̀ lábẹ́ àbùradà iléeṣẹ́ kan tó ń gbé àwọn olórin jáde ẹ má jẹ́ ń dárúkọ iléeṣẹ́ yẹn kó má bàa dàbí ìpolówó ọjà àmọ́ àwọn mẹ́sàn-án gbáko ó ní wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ náà ìrètí wà wípé iléeṣẹ́ ọ̀hún àwọn náà máa gbórin wọn jáde iléeṣẹ́ náà ló máa polongo wọn ó dẹ̀jọ́ bí ẹni pé lọ́dọọdún ni wọ́n á máa gba ẹ̀tọ́ táwọn olóyìnbó ń pè ní royalty lórí iṣẹ́ tí ẹnìkọ̀ọ̀kan wọn tí wọ́n bá ṣe fún iléeṣẹ́ náà wọ́n ti jọ ṣàdéhùn láàrin ara wọn wọ́n dẹ̀ ti gbọ́ra wọn yé kó tó di pé wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn táwọn olóyìnbó ń pè ní memorandum of understanding tá a mọ̀ sí MOU ìyẹn tún dúró bí àwo gédé ń gbé ibi abá ti ń sọdún lásàmọ̀jà níbẹ̀ là á ti ń ṣe ti múláwá ẹ jẹ́ ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba tó ní kéèyàn ó gba nǹkan lérò ọba tó dẹ̀ ni kó ṣeé ṣe kéèyàn ó tún ṣàṣeyọrí lórí rẹ̀ kí gbogbo rẹ̀ ó lọ rẹ́gí béèyàn bá wá ń dúpẹ́ lọ́wọ́ ọba tó ní kéèyàn ó gba nǹkan lérò kéèyàn ó dẹ̀ ṣàṣeyọrí lórí ẹ̀ èèyàn tún gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn onísábàbí ìlú mọ̀ọ́ká pírẹsẹ́ńtà ẹ jẹ́ ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọlọ́run bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo dúpẹ́ lọ́wọ́ onísábàbí onísábàbí tọ́lọ́run ọba ti lò fọ́pọ̀lọpọ̀ èèyàn ọlọ́run tún lò ó fèmi náà mo gbà á lérò mo gbé ìgbésẹ̀ mo dẹ̀ ṣe àṣeyọrí pẹ̀lú ìrànlọ́wọ́ ọlọ́run àtọ̀gá mi olórí oko káfàtà níkànnì tá a wà yìí dr ọláyinka joel ayéfẹ́lẹ́ mo ẹ̀ ọ̀gá wa nìyẹn pẹ̀lú ìrànlọ́wọ́ ọlọ́run náà ni ó ńlá fi ṣàṣeyọrí lórí sinimá èyí tí mo pe àkọlé rẹ̀ ní ayédèrú lóòótọ́ àti lódodo kìí ṣe ìlú mọ̀ọ́ká pírẹsẹ́ńtà ó ń là kọ́kọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ tí ó kọ́kọ́ gbé sinimá jáde àwọn ọ̀gá wa ti ṣe akọ́láwọlé olóòtú ọmọ àdábánìjà ọlálọ́mí àmọ̀lé kọ́mọláfẹ́ ọláyà kọ́ládé alábí wálé làwà bàbá promo àtọ̀pọ̀lọpọ̀ àgbọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ gbogbo wọn ni wọ́n ti ṣe sinimá rí àmẹ́ lọ síwèé ìtànwò ọdọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórílẹ̀‐èdè nàìjíríà ìlú mọ̀ọ́ká pírẹsẹ́ńtà èmi ni mo fìtàn rẹ̀ lọ́lẹ̀ kéèyàn ó kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lórí sinimá ká sọ̀rọ̀ nípa equipment ká sọ̀rọ̀ nípa àwọn ìràwọ̀ òṣèré tí wọ́n kópa nínú sinimá náà àtàwọn crew tí wọ́n ṣiṣẹ́ papọ̀ láti rí dájú pé gbogbo ẹ̀ dòun ọpẹ́ ni fọlọ́run àtòníṣàbàbí dr yinka ayéfẹ́lẹ́ mo ẹ̀ ẹ jẹ́ ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kópa nínú sinimá ayédèrú àwọn ìràwọ̀ òṣèré tíátà ńlẹ̀ wa nàìjíríà tí wọ́n fara ṣiṣẹ́ wọ́n ní ìlú mọ̀ọ́ká pírẹsẹ́ńtà tí wà ní lẹ́ka múlùúdùn lórílẹ̀‐èdè nàìjíríà a gbọ́dọ̀ má fara ṣiṣẹ́ rẹ̀ mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ aláàjì yinka kọdìrì lára àwọn tí wọ́n kópa nínú sinimá ayédèrú nìyẹn razaq ọláyíwọlá òjòpá gbogbo òun náà kópa ńbẹ kódà òun ló tún darí rẹ̀ mú ìwà demola authentic ẹni ọlá àjàò kúnlé afọdúnrin tí gbogbo ayé mọ̀ sí kúnlé afford kamilu kọ̀mpó afiz ẹni ọlá wasila kódẹ mo jẹ́ ọlá àyà afọláyan alájà àníkí alájogun wálé akórèdé tí gbogbo ayé mọ̀ sí òkúnù ìyá ayọ̀ni bí ń bá ní kí n máa kà á lọ́kọ̀ọ̀kan ìjèjì a lè kà á tán gbogbo àwọn ìràwọ̀ òṣèré tí wọ́n kópa nínú sinimá ayédèrú kódà àwọn agbóhùnsáfẹ́fẹ́ náà ẹ tún máa rí wọn wò ẹ máa rí wọn wò bí ìran nínú sinimá ayédèrú adébáyọ̀ fálékè kàkà kí olódùmarè ó ṣe tó yà mí lẹ́nu púpọ̀ n ò mọ̀ pé òun náà méré ṣe mo rò bóyá kákàròyìn nìkan ní báyọ̀ fálékè mọ̀ ń pa ẹ̀ ni babatunde said mr sport adésínà jagun madé pajúwà àtẹ̀mí pápá gbogbo wa la kópa ń bè àpàtù rẹpẹtẹ ẹ wá jẹ́ kí n máa ṣàlàyé fún yín pé ọjọ́ kẹjọ nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ọjọ́ friday ń ló bọ́ sí ó ń la máa ṣe àkọ́fihàn sinimá tá a pè ní ayédèrú kí gangan layédèrú ló dálé lórí ẹjọ́ dọjọ́ yẹn inú gbọ̀ngàn sablak
eto wa lopopona marose ko si lubadan ibe lo ti ma waye ankara aso ebi ta mu 3000 naira pere o le ma fi ra ankara ti wa ninu ogba ile ise wa nbi ki ise royin mo gbogbo yin le ti ma wo nkorin te ma ba pade lojo yen oga la one alaji wasi walabi pasuma wonder lara awon nkorin te ma ba pade njo yen niyan alaye luwa alaji sulaiman alao malaika alaji ramoni akani yankiri toni yinka james adonai alaja sakirat salam salam atopolopo awon nkorin gbogbo won patapata na ma patu repete lojo yen olori oko ka fata nikan ni fresh doctor olayin kaju elaye fele awon na ma gba gbogbo eyan lalejo olugbalejo agba lojo yen niyan ante se waju lori eto ta pe ni lagbo osere nikan ni fresh 105.9 fm ile orin challenge nbadan eje asare lo polowo oja ba ba pada de a ma celebrate awon lojo bi le kamuludun le wa nigeria ade ma lo si pele igboke gbodo awon osere kin to wa gberawo ose yi wole ta la lejo wa lori eto lagbo osere fun tose yi igba ba de pele yen e ma lori ofe lati da won mo e ja polowo oja elembeun e ku ka ibadan kini so fresh fm ni badan la wa se ti gbo pe matan lo tala sweet ni le itura ise ti le jaye ona to ra jaja awon yara ona ye eyi to kaya ta awon jata ta dodun aladi to nbe inu na ki se ju aye gbogbo si nbe matan hotel Matan Hotel and Suite ewo bo te ririn gidirin gidin bi paradise ori ile standard room won le feso ni tabi super executive room deluxe executive suite ni tabi diplomatic suite restaurant forishirishi onje ile wa titile okere bar to kun fa won mimu to tutu dododo conference room tabi event hall fayeye ike ite ba fe se gbogbo e gbogbo e labi abo to gbopan daada Matan Hotel and Suite wa ni Olorun Daba Road Akobo Ibadan 09037246408 Matan Hotel and Suite. Your comfort, our passion. Ọ̀rọ̀ Pasona, Pasona Nsa. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ gbogbo wa ọ̀rọ̀ Pasona Nsa. Sapulak Event Center tún máa gbọ́ bíútí bíi ti èrò lálejò. Wáyídá Kíntayọ̀. Ìlú Maka Presenter ló ń ṣayẹyẹ. Premier Cinema titun tá a gbé ẹ̀kọ́ ní ẹ̀mí ayédèrú. Ọjọ́ Friday ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án. September 8th ọdún yìí ló bọ́ sí o. Aago méjìlá ọ̀sán dalẹ̀ gbèrò ẹni. Ajiwasi wa labi Pasuma. Alayeluwa Sulaimana Lama Laika. Ajiramani Akani. Ika James Adonai. Alaja Shakira Salam Sala. Gbogbo wọn ló máa pàdún rẹpẹtẹ. Ọjà tí òkúta. Dr. Yinka Yefẹ́lẹ́ mọ ẹ̀ lọ́lùgbàlejò àgbà. Ankara ọ̀pá mẹ́rin 3000 naira fún amúnibí sàlá ti wọlé. Aṣọ ìlú Maka ti wà ní Music House. Fresh FM Challenge Ìbàdàn. Gbogbo àwọn superstars òṣèré tó kó panu sinimá ti tún ayédèrú. Lẹ́bàá bá pàdé ní Sablak Event Center. Tó wà Lagos Ìbàdàn Expressway ìlú Ìbàdàn. Friday September 8th ọdún yìí ni ọ. Ìlú Maka Presenter ló ń pẹ́ gbogbo wa. Ọmọ rẹ ti yàn. Má tọ́nà máa tutù kó má padà dọ̀ṣẹ́. Ọmọ ká má bà pẹ́ tó bá padà lọ́dún. Ìbàdàn kíni so Fresh FM. Ni badan la wa itesiwaju te ri yen o na lopo asegun ide abani yen ta se ntesiwaju lori eto yi eto lagbo osere ikan ni fresh 105.9 fm ile orin challenge nbadan eje aki won ka celebrate won awon lojo bi leka muludun lorilede wa nigeria laarin ose ta lo tan wọnú ọ̀sẹ̀ tuntun ta kó sí yìí ọjọ́ ajé ọ̀sẹ̀ tó lọ ọjọ́ keje nu oṣù kẹjọ ọdún 2017 ọba orin king dr saheed òṣùpá ó tún lé ọdún kan sí lókè ìpẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ọba orin king dr saheed òṣùpá wọ́n ránṣẹ́ ẹ̀kú oríire sí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n sì ń béèrè pé ẹni ọdún mélòó ó lọ́ba orin saheed òṣùpá pé lókè ìpẹ̀ àmọ́ ìbéèrè yẹn ó ṣòro láti dáhùn ìdí abá ni pé ọba orin king dr saheed òṣùpá òun gangan fi pamọ́ ni o kò jẹ́ kẹ́nikẹ́ni ó mọyì ọjọ́ orí tó pé báyìí
ojo isegun tuesday ose to lo yi ojo kejo nu osu kejo ojo to lapere gba ni alaja siwaju wahid jaduade ti gbogbo aye mo si di meji o na le odun kan si loke epe lojo ru wednesday ojo kesan ninu osu ta wa yi olwell ademola olaniyi moses omo aye fele ajoruko bi en kilo wa abimbola ogunowo awon meteta yen won kan ku ojo bi ojo ru wednesday ose to lo ojo kesan nu osu kejo oni won le odun kan si loke epe lojo friday ayo adesanya bayo bankole boy alinko awon mejeji na kan ku ojo bi ojo friday ojo kokanla ninu osu kejo odun 2017 oni won le odun kan si loke epe lana ojo aiku sunday alaji abolade salami oga agba leka eto gbogbo to njade sategun ni kan ni ta wa yi anode ni won le odun kan si loke epe lana ikan na sina ayo yin lola to forile de america se bugbe analo na le odun kan si loke epe arabirin titi layo ayokala wal okan pataki ni mama yi lara awon ololufe ikan ni fresh won tin ba wa bo lataye alalumole mama na tun le odun kan si loke epe lana ode yi iya rode yo woni ka ki mama dami lola ogunji mi atoluwa feran mi olumide omo sojo ogun to ye wa ede lana ode ilojo bi gbogbo won igba odun odun kan fun gbogbo olojo bi leka muludun le wa nigeria atawon ti won ni hun se leka muludun se wa ri le ni ojo aje ojo kerin lanu osu kejo ore mi dada isaac dada baba gbajamo ona le odun kan si loke pele ni to ba di loju eti friday ojo friday tan wo lokan yi yanki returni alaji ramon akani to se seri wale latori le de america ojo friday to nbo yi lo na ma le odun kan si loke pe ere gbogbo dilu ogbomoso ibe ni gbogbo ariya yen lo ti ma waye egbe awon ololufe ramon akani won lawon ma celebrate e lona ara oto fun tojo bi e mi o de gbodo gbagbe aisha to wade lola ojo isegun tuesday lo na ma le odun kan si loke pe igba odun odun kan fun gbogbo olojo bi lapapo eje te waju lori eto lagbo osere ikani fresh 105.9 fm ile orin challenge nbadan ka ma lo si pele igboke gbodo awon osere mo mo pe fe gbo e fe mo gbogbo bo se nlo bawo ni won se nwole bawo ni won se njade awon olorin awon osere ati gbogbo awon ti won ni hun se leka muludun le wa nigeria bo mi dada ambassadors olowo otun ba mi joseph alajogun fatai meko Ahmed Ogunsanya gbogbo matan hotel gbogbo awon yen lojo mejo mejo won ki fi pele yi sere eje nsare mu wa fun yin ferefe nitori akoko wa ise po laaro ya lagbaro de to David Adeleke ti gbogbo aye mo si Davido o nte si waju didi ise rijo e o iyen fun ti woto lori aworin e to pe ni e nibi to ti korin 30 billion for the account 30 billion woto on gangan lo pe to yen fun todun 2017 ta wa yi lowo lowo bi mo se n ba yin soro yi orilede america ibe ni David Adeleke ti gbogbo aye mo si Davido ibe lo wa bayi o orilede america ibe na lo do ijo bi eni pe yo fadagba re ro si iyen ti woto to lo fun yi o ti kaakiri o ti dele europe o ti de apa asia o ti lo kaakiri kaakiri amo orilede america ibe lo ma fadagba ero si koda laarin ose to lo yi iyen lojo friday to lo yi inu gbagan kan ti won pe ni Craneway Pavilion ti nbe lagbegbe bay ni pinle california lorilede america ibe lo ti sere lojo friday to lo yi lojo abameta saturday ojo kejila nu osu kejo o sere nu gbagan ti won pe ni prime ni dallas texas lorilede america be
gege o to sere o sere ninu Devin Night Club ni Columbus ni pinle Ohio iyen lorilede America bakan na e wa je ma salaye fun yin pe bo ba tin di ni ojo jimo se tan wo lokan yi abi kin so po se ta wa ninu e yi David Adeleke ti gbogbo aye mo si Davido o tun ma sere ni lu Houston Texas lorilede America ojo ke dogbon ninu osu yi West Indian ni Connecticut iyen lorilede America ibe lo ti ma sere ojo yen to ba di lojo mejo gbogbo awon ilu nla nla atawon ipinle to fi mo orilede ti David Adeleke ti gbogbo aye mo si Davido to ti lanfani lati sere fun ti water to lo fun yi mo ma jabo e fun yin awon bi to seku to ti ma sere ko to di pe water yen o ma tenu bodo lojo keta nu osu kesan iyen ninu odun 2017 ta wa yi mo tun ma jabo e fun yin ame je kin sare gbesi yin leti pe Ramoni Akanni o ti wole kanle sorilede wa Nigeria o lojo ru Wednesday to lo yi o nlo daride sorilede Nigeria latorilede America nibi to na ti lo sise riju e ogba be ki ma salaye fun yin pe Abbas Akande Obesere papa Alasa to dun o ti npo nkan kan papo latari ti ayajo minira orilede wa Nigeria to ma nwaye ni gbogbo ojo akoko ninu osu kewa ododun todun ni Abbas Akande Obesere orilede America lo ma ka mo o ti wa npete nkan kan o ti wa npo papo lorilede America ibi tan ti ma se gangan lati sajoyo ayajo minira orilede Nigeria to ba di lojo mejo mo ma gbese yin leti lori eto yi ojo ti nlo arojo musolokun alejo mi ti wole were o ti wole kanle sinu yara gbohun safefe nbi ta wa yi abi kin pe ni gbagede gbohun safefe wa tori bi teju o teju koja yara talenti mo nso ta la lejo wa laaro yi e je kin sare doke lohun ka lo polowo oja gbo mi dada Tasco promotion manager Pasuma ni pinle Oyo nbi ta wa yi niyan o na ranse ku orire si gbogbo awon to dibo wole ninu egbe Pasuma fans club oloye amori o Ibadan kini so Fresh FM ni Ibadan la wa Pasuma give up odun leya to koja awa are ni ni top one garden lesson aruwo na alalaafia lodun yi edimaru tutu yo ko ninu eyan tin tari bonu sodun bi alabahun bi gbadua ni o ijo orin ati lo lo ye ka fi dupe lodun leya to tun wole de o igba tolorun o se honorable no suga tutu standard de gba pelu top one garden ni badan wi pe ibadun yi lo je awon logun lojo keji leya eni to fe je to fe mu to fe jo to fe gbo orin to nituma top one garden ko ma bo lojo keji leya o oga nla wasiwa labi pasuma gasu samane lolorin wa lojo keji leya wo suwo bi latago meje losan lojo keji Leya ni fadi o ti bere pelu hip hop artist Infinity Easy Cake D Dollars IB Doctor IBS Adaradenu Made Network ake Adija Celidion Salafadi ne kwakara Afisa de Gumatina Okiki Ola Olaoye Kebe Nkwara Kolintina yin laba babe yo ta kebe korin lojo na o gbo wa do wale Pasuma Wonder yo gbodi orin kan Honorable Osuga Okereri fin ni fifa mu fin titi da rogbere jeje mimu wa ni jale tin Top One Garden lojo keji Leya Tasco Alubarika promoter look package Ibadan kini so Fresh FM ni badan la wa Atutide Aisala Atutide Atutide Aisala Atutide Omode la ga to ba mo mi si Aide ba mi do ba mi do I'm going to go to the house.
ba ti sile ibe na ti ma nji yen ke ki ba fe le ikale jo mi ka bo laaro yi ejile e so mo kini isa e ba n fi ohun orin e fi ki awon ara le o gbo ta iselula ti de agba bi aka ti de shift justice ti de aye awa nkan fi dile e fara bale ke ma ba mi ka lo o sati yin bi se ma se faji mi eni atundun asking gba kan jo kan lo dadambe akaka ejile alaji taiwo selula e ba nki gbogbo awon ololufe yin nipinle oyo lorilede nigeria ti kakire agbaye ti won lanfani lati gbo wa laaro yi taiwo kin to ma ko yin mo ki gbogbo yin re je ka se to ba jori le fe fi mo dan gbogbo re akoko wa o le to nkan o o da yin temi nile lokunrin lobirin lomode ati agbalagba baba mi mama mi emi omo yin alaji taiwo aja ni selula iwe la chief justice fun gbogbo lorin fuji imo fasi ko ki yin pe e ma fresh lo a ma se gbogbo e ni alafibo ni be ba tin foro dawun e tun ma forin na dawun re laarin iseju kan e sare ba nsalaye fa won ara ile ta gangan ni alaji taiwo ajani ti gbogbo aye mo si cellular alaji taiwo ajani ti gbogbo aye mo si cellular je onkorin fuji to wa ni orilede nigeria okay siwaju si alaji taiwo ajani cellular je omo bibi ilu iseyin sugbon tun obi si ilu eruwa ni adugbo ibarapa agbegbe ibarapa mejeje Omo pe kawe awon lewe te lanfani lati lo esare ba menu ba ko to di pe a wonu kunkundo awon bere ti mo ti se lojo fun yin laaro yi alaji taiwo cellular ka iwe die ilewe alako bere ti mo lo ni Saint Mary Catholic School to wa ni Sango Eruwa ilewe grammar ti mo lo ni Eruwa High School ko to di pe awa tesiwaju ni ilu Ibadan Orin Fuji le nko be ni abi be ko Orin Fuji ni mo ko Okay baba wa gbole Fuji orisirisi awon ebi lo wa ebi oga nla wa ebi oba nla wa ati be be lo apa bo le yin fisi gbogbo lorin Fuji okan na ni gbogbo wa o ti yin gbogbo lorin te ba ti ri ni waju t'Olorun ti gba koso to je pe asewaju dada awon na ni awoko se wa mi so pe kan na kan gbogbo yin mo mo pe kan na ni abon kaluku lo lawon molebi ti e on kaluku lo si ni awon nkorin ti won wa labe aburada e apa bo gangan le fi si e gbogbo aye ti won pe gbogbo lorin to ba ma ko tun gba to mile lowo e alaji wasiwa labi pasuma ohun ni asiwaju to je fun olori oko tun gba ati alaji taiwo akande adebisi currency se won kan jo wa papo na ni so oga nla ati apesin ijoba ni bo se mo ti yo nti mo fe yo irin ajo yin nidi ise orin fuji ka boju wo o tin lo bi odun bi melo bayi tabani ka ma kameni meji a o ti peta ti wa lenu ise fuji ati se ise ta wa lenu e ta ti se ogun odun seyin se mo pe le ti ta si ta nko yin se tai cellular o ko se orin lowo eniko sugbon a o yoba ma so pe omo oni ba pele baba re nile ko sasoda be ni orin kiko temi je ebun latowo olorun wa e ko se yin bi kankan mi ko se orin fuji leyin eniko bawo le se wa bere mo bere orin kiko lati ilewe alako bere primary school mi igba ti mo wa ni primary 5 mo ti bere orin fuji kere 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 ko to di pe mo wa si ilu ni primary 5 te ti bere yen e ti mu mic ngba yen mo ti mu mic ta won ti ma npe wo mi pe taye we la kini kan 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 won wa gbe mi sorun kakiri mo ti mu mic lati bi omo odun mesan okay e te si waju e bere si mu mic lati bi omo odun mesan ilu wo le wa ngba yen eruwa ni mo wa ni gba yen ilu eruwa ni ilu eruwa ki wa lo gbe yin wa si badan se mo pe igba ti mo ri pe ise orin yen wa leje mi igba ti mo kokko bere awon baba mi ati mama mi won fe kin ko ni pe won sa fe kin kawe bi wole so yin ka ni mo ya ri pe wa la yen po ki lo de teyin o fe kawe ko nse pe mi fe kawe ngba yen sugbon se ri ebun t'Olorun fun mi won fe je kin se go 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 oni ise orin yen ebun rin l'Olorun de fun yin won fe je kin se pe baba mi lebun we to nkan mo lebun we nkan ti mo so fun yin ko yen sugbon ko po to rin ko po to rin okay mo ti yo ti mo fe yo so won fe je kin ko rin yen mo kan wo na we ki la fe se mi de badan ri mo ni lati kuro ni lojo yen ni 1996 okay tori kaye o le gba yin daada lati sise orin yi iyen le se ku o nle because tin ba lo pe ke wa si badan bi o to ni tin ba lo si jump ngba yen tin ba ti de lojo keji ni na bi eran iro o so
de file de kun tesi waju bo gba to ya won so fa won obi e fomo ile ori lo mo se ase la kini kan sugbon le ninu awon na dupe ki se pa ti debi tan lo sugbon lo a mo pe apere won pe olasimada ibadan te wa ngba yen se eleyan kan badan ni abi bawo le se wa se gbe si eleyan kan badan mi de badan ri ibo le wa de si mo de si e mo wo moto tisi nigba yen 35 naira so lati ru wa won drop me si 110 odu ona mo fe se rin pada sapata apata imuri pa won po nbe mo ra won ni garage be ton po mo kan lo ke niyan mo foruko be na la se erora o kini kan kan olorin ni mi won ni kin fe nu korin fa won niyan won kan mo mi sarin okay mo se bere si ni fe nu korin niyan abi won ba ni ah like omo yo pe amode ilohun gan kini kan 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 olorin kan ni show lale ojo yen Alhaji Nuruddin ni Aikina wa npe won lapata beni e se mu mi lo ni yen lo bi odun bi melo o ti over 20 years oro ti mo so e o ti le logun odun bayi so beni e se gba mic fun mi beni mo sa korin so awon eyan kan taju bo mi beni e se mu mi lo le ile eniyan ni mo de si ngba yen odo eni mo gbe okay ti to lohun fi se ya awon laye to wa wa ni be won ni oga ti de eyin olorin fuji won ni be eyan ba ma ko orin fuji lara won amuye te eyan lati ni won le eyan gbodo le fa fifa be eyan ba le fa fifa yo le mu mi mu ironi o ewo le yin se nbe ebun olorin e ri pe teni kan ma believe pe nkan kan lo le fun ni inspiration to ba bere si ni se kini yen to ba ya kini yen na lo ma ko ba iro o e tori ko ni se filemo sugba won kan wa ton ma nse ninu oni fuji o le jebe sugbe mi e mo pe bawo eyan ba ri won oni so e o to ni bo mi tai cellular mi kin se nkankan mi muti mi mu sisa mi nfa fifa gbogbo e so pe o sisa ti mi si ti yin ibolo ti ma nwa atowo olorun ni latowo olorun ni odo olorun ni tori bo se ma mu le yen o taye lorun awon aye fi fi gbure si anu irin ajo yin o ti le ni ogun odun ni dise ori fuji aworin melo lo ti bi tabani kama ka meni meji meta merin aworin stepping stone ten play lo ma sele keje okay stepping stone la kole eleyi tawon eyan gbo yi ben eleyi ni ka pe ni latest niyan ben ku ti jade rara okay fresh na lawon eyan ti le gbo tori to ba fresh na lo ma jade nbi o fresh dada o du o si re la po ni o so lori ti ori se abi ti o lenu ji di file fun yin pe ke gbadun e die ni aworin stepping stone lato wa lejo wa taiwo ajani cellular awon eyan tin pe a ma se ni alafi bo bi n ba tin gba ipe wole lati le teyin bere bere yin lo wa lejo wa emi na ma ta ko to bere se won sugbon kin to se oju opo yen sile alaji taiwo ajani cellular won ni somo oni fun ko mo fi gba kan ni dudu die gbogbo e tin dun bayi a de ti mo po ndun Olorun de ni je ko baje ni di ise orin yi ojo wo le fe le na ka sanmo to je pe nkan da bi nkan o ti o mi fe bo loju yin e se pelu oro te bere yen inu mi dun gan ojo kan to je ojo to dun mo minu ti mi gbodo so nkan mi ju olojo kan olorin kan gbe ise kan fun mi ni ilu ile fe so gba ti mo wa de be olorin gbe ise fun yin abi won pe yin pe ke wa sere won pe mi okay won pe olorin kan o na wa gbe ise yen fun yin won wa gbe ise yen fun mi pa won ra e kin lo be gba ti mo de be ro ti po won e gori stage ni e pe kin gbere de won ni ta lele won ti gbere de bayi na wona ni eni to n pe ni kini kan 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 e li bole kini on sha ni ka bole lori stage so eni kan wa ni olorin to pe o ra e wa bo elomi re ti e je ka gbo nkan to fe won sha fun alaika korin gba ton fun alaika korin everybody sha di de won nowo inu won dun o wa di odun keji to tele ma yan wa ni ejo alai e lo n ma fe ke wa sere fun because lati gba ti e ti wa sere awon je ko n gbadun mo mo fe so fun yin pe ni ilu ile ife leni o ti wa kere ju boya a yi lo be le mi je meta losu kan so leyin gba yen wa ni mo ni ti ma ma sere fun yin ma gba owo to loruko owo to loruko o ni ko si iye te fe gba to won ni san
won wa pada san owo to loruko fun yin yeye ojo yen wa nibi ton ti koko bo enu atelu yin yeye ti wa da yeye bayo po ni folohun ojo wo ninu yin dun julo gege bi olorin fuji ojo tinu mi dun julo ni ojo ti mo wa ni ode orin ti baba mi kan wa ye mi si baba en won pe oruko eni prince baba tunde omo oye kan so awon kan ni ku fa awon lowo kini kan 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 won bere lo mc pe cellular obirin kan to fe eni ko bere nkan to fe mu ni baba nkan ti mo fe e wa bere nkan te fe won de se fun yin lojo yin lo mecca odun yin 2014 baba en christian de ni olohun ni ban kan re iro o christian ni baba en se nkan to fe niyan o lo ti se se so ojo en ninu mi dun ju pe ah ase mi na mu lo si bi giga ko se to se orin fuji yi atun be se lo awon ilu mi lori siri awon ilu mi wo le ti lo e to ba ni ka ma kan le alawo dudu bi bayi ati lo si ilu abijan ati lo kotonu ati lo south africa ati lo si cairo ade ti lo si ilu germany ile okere gbo adura ta n gba ni pe america london loku kolomba se oda e ja gba yi pe hello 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 e karo e karo se se oruko yin bole tin ba soro yi alowole ni so alowole oko ya won be nta ele sa alejo wa wa kale ati ni alejo ke pe baba o ma sagwa de tun o ma fun won se amen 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 ibe jo be lo won ni pe igba ti won fe bere ise orin yi ta gan ni o wo ni awoko se ta wo pe eje ba ye orin se ko ile orin yi yo wo emi na lati ko ta ni omi de ran ta se se wo e se gan nigba yen aburo baba mi kan lo nko fuji ko lo nfori ji won pon won ni alajira mo ni ala ni ewe nla eni e ti kule ni okay so eni en ton ba tin lo practice ki pa won na nkorin si mic ngba yen won kan ma lo practice emi a wa tele won boya kin ba won kan ko lu dani pe mo nse imu like e mo fe ma korin o wa dojo kan egbon mi yen wa pe ko to de practice bo se ni kan je kin korin awon ni kilo fe ko mo se bere si ni korin ni won ri pe ropo won bere si no fun awon ta ma nse practice ta won gan won kin no fa won gba te gbon mari won ni ejo eje ki tai ma gbe kini lo ka kuku gbagbo pe egbon baba yin awon ni e nwo gege bi awo ko se awon ni oko kokorin nu le wa alabajo hello hello e ka ro sa oruko yin bole tin ba soro yi to lo po oruko mi o at lati afata to a ngbo yin sa radio yin wa loke ba yin le ka le lori ofe lati gbora wa daada awe ke la ki sa ye tan la ni o ke pe o baba mi e o ma ye wo lo soro o ah e gbera ara e ku je meta e jo kan pelu e ta ni ba ki yin na ni sa e se gan ni sa hello hello Okin wo jo karapa ni didi e go poster ni eru ja se ri yen o ba mi o e sa won po ti mu mo hello e ti wa nbe hello e ka ro sa afolabi lo gbon lati ibadan afolabi lati ibadan be ibere yin fa le jo wa e ti mi ati to wa laarin oja lawon ati kai cellular mi o ki o gbo yin dada e tun bere yen bere le kan si afolabi pe ki lo wa laarin oja lawon ati tai cellular mi o okay eje kan dawon oga lawon alaji wa su alabi pasuma ijoba baba mi ni baba mi mo tun ni alaji wa su alabi pasuma je e salaye boye je be gbogbo yin le mo pe ta ba soro oga lansi alaji wa su alabi pasuma e si mo pe baba gbana je ta ba fe so po mo pasu gogogogogo everybody mo pe alaji ta wa kan de adebisi o lo mo pasu but gba ta ba tin se ba alaji wa su alabi atun se balaji tayo currency definitely awon alaji tayo currency si tun ju awa lo so baba de lawon alaji wa swala bi pasuma je sawon alaji tayo currency so e ti ma won pe baba wa ni alaji wa swala bi pasuma mo ti yan ti mo fe yo ni arun yi wa le te mo ni di ise orin yi igba te bere ni bere pepe mo mo pe ko ti ri be se nfe ngba yen amo nisin gbogbo e ti njora won daada se afojusun yin abi kin so pe ipinnu yin so ti jo baba ko ti jo wa sese bere ni o o dabi eni to dagbere abuja to wa ni iworo ti en ko se bere rin ni gbogbo ile ta yin ri flashing ni ki wa la fojusun yin afojusun mi lenu se fuji ni pe emi na fe gbe orin fuji
kin di eni nla gege bi awon asiwaju abi awon baba wa alaji wa so ayin de ke won awon alaji wa so ala bi pasuma atawon agbalagba ni de se orin fuji awon baba wa ti o se orin fuji no nko awon baba wa king sunday and day awon baba wa aye fele isa ri pon fresh so o de seni si mondala o mondala en gon gon le mi gon tans bawo yo ba fe ba yin soro leyin eto yi ori number wo ni kon ma pe yin se ta ba fe pe alaji taiwa jani cellular pe mi sori ago 0705398478 number ti yin leleyi ago temi gan e ba n tun pe lekan si 0705398478 Vincent Eda mo ri pe o na fe ko number yin sele ki se rege leleyi nko orin fuji ni nko e ba n tun number yen pe lekan si 0705398478 Soki imoran yin fa won korin fuji ta won na se ndide bo imoran mi fa won korin fuji to sese nbo leyin ruti wa ni pe kon mura sise won kon tera mo ibere okin so nise e ba fori ti dopin o la magbala o la gbala oniyan se olobe se gbogbo eyin te bo wa fe je akin pe se popo eko ibinu Eje ma fe le ise lo lose ka le lori ofe lati pada wa to ba di lojo mejo. Ope pataki lowo gbogbo awon ta jo po papo to fi ki bi obi apon. Vincent Eda. Pelu ran lowo blessing aje. Apolade baba orebe. Sojo Ogun to ye wa ide o na sugba mi lori eto yi Bayon le Ogun leye Emia presenter ati gbogbo awon ta jo se lapapo opo ye mi ile san mi MC coded wa ida kitayo ilu mo ka presenter mu nlo lose yi be ba lo nko un lati ba mi so leyin eto yi 0802-333-1618 0802-333-1618 o ni number te fi le ba mi soro ile ise ku global interlinks to ba di lojo mejo e ma lanfa ni lati gbo nipa won mo sun lose mo sign se finally a pade njo mejo Don't